Ó dáa, nítorí náà a ní ìwọ̀n déédéé, àfikún ńlá, ọ̀fẹ́ latex, ìmọ̀lára tínrín, ìmọ̀lára gbígbóná. Ó dáa. Strawberry. Dúró ná, kí ló dé tí wọ́n fi ń lo adùn strawberry? Ohun tí ó lè dàbí àìgbàgbọ́ ní báyìí yóò ṣẹlẹ̀ ní tòótọ́. Ẹnìkan yóò gbà láti bá ọ ní àjọṣepọ̀. Ó kú oríire. Wá, ṣé o gbàgbé nǹkan kan? Bẹ́ẹ̀ ni, ìyẹn náà ṣe pàtàkì, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa àwọn kọ́ńdọ̀mù. Ohun tí ó dára ni pé kí o lo kọ́ńdọ̀mù nígbà tí o bá ní ìbálòpọ̀. Àwọn kọ́ńdọ̀mù jẹ́ ọ̀nà tí ó múnádóko fún ìdílọ́wọ́ oyún àti HIV àti àwọn STI. Mo rí i pé o nílò ìrànlọ́wọ́ díẹ̀. Jẹ́ kí n fún ọ ní àwọn ìmọ̀ràn díẹ̀ lórí bí o ṣe lè lo kọ́ńdọ̀mù dáradára. Ṣàyẹ̀wò ọjọ́ ìparí kọ́ńdọ̀mù láti rí i dájú pé kọ́ńdọ̀mù náà ò tíì bàjẹ́. Ṣí pálí kọ́ńdọ̀mù, má ṣe lo eyín rẹ, scissors tàbí èyíkéyìí ohun tá a fi ń gé nǹkan. Ó lè ya tàbí gé kọ́ńdọ̀mù. Ṣáájú ìbálòpọ̀, mú kọ́ńdọ̀mù jáde. Ó yẹ kí ó dàbí fìlà kékeré kan. Lẹ́yìn náà, tẹ orí kọ́ńdọ̀mù láti yọ afẹ́fẹ́. Lẹ́yìn náà, yí kọ́ńdọ̀mù sí ìsàlẹ̀ sí ìpìlẹ̀ okó tí ó dúró. Ó yẹ kí kọ́ńdọ̀mù náà yípo nírọ̀rùn. Tí kì bá ṣe bẹ́ẹ̀, ó lè jẹ́ pé òdì ló wà. Àti pé ó yẹ kí o sọ́nù kí o sì lo ìmíràn. Lo kọ́ńdọ̀mù kọ̀ọ̀kan fún ìbálòpọ̀ kan. Lẹ́yìn tí ọmọkùnrin bá ti da àtọ̀ sínú kọ́ńdọ̀mù, yọ okó kúrò lákòókò tí ó wà ní líle. Di ìpìlẹ̀ okó mú láti má jẹ́ kí kọ́ńdọ̀mù jábọ́. Yọ kọ́ńdọ̀mù kúrò, so ẹnu ẹ̀ pọ̀ kí àtọ̀ má bàa dànù. So sínú àpò kékeré kan kí o sì sọ sínú àpò ìdọ̀tí kan. Kọ́ńdọ̀mù wà ní àwọn ọ̀nà àti àwọn ìwọ̀n oríṣiríṣi. Àwọn àwọ̀ oríṣiríṣi àti àwọ̀ ara tún wà. Ó ṣe pàtàkì láti wá kọ́ńdọ̀mù tí ó ní ìtura fún ìwọ àti alábàáṣepọ̀ rẹ. Díẹ̀ nínú àwọn kọ́ńdọ̀mù yìí ní nǹkan olómi amóhundẹ̀rọ̀ láti jẹ́ kí wọ́n ní ìtura díẹ̀ lákòókò ìbálòpọ̀. Àwọn mìíràn ò sì ní. Àwọn kọ́ńdọ̀mù tí kò ní lè ṣeé lò pẹ̀lú amóhundẹ̀rọ̀ tí wọ́n fomi ṣe tí o lè rírà nílé ìtajà oògùn tí wọ́n máa ń tò sí àwọn kọ́ńdọ̀mù. Má ṣe lo Vaseline tàbí àwọn òróró míì nítorí wọn yóò fọ́ kọ́ńdọ̀mù. A lè ra kọ́ńdọ̀mù ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà àti àwọn ilé ìtajà oògùn pẹ̀lú àwọn ilé ìtajà oúnjẹ àti pàápàá díẹ̀ nínú àwọn ibùdó gáàsì. Kò sí ọjọ́ orí tí ó kéré jùlọ tàbí tí ó pọ̀ jù tí ènìyàn nílò láti jẹ́ láti lè ra àwọn kọ́ńdọ̀mù. Nítorí náà, tó o bá láǹfààní ẹ̀, ìgbà àkọ́kọ́ tó o máa ní ìbálòpọ̀ kò ní jẹ́gbà ìkẹyìn. Rántí láti ṣe ojúṣe tìrẹ, dáàbò bo ìlera rẹ àti ti alábàáṣepọ̀ rẹ. Lo kọ́ńdọ̀mù nígbà gbogbo. Ìgbà ìkẹyìn tí máa rán Ṣẹ́gun ní fèrè rèé. Títí dìgbà míì, má gbàgbé láti yẹ̀ mí wò lórí amaze.org tàbí kó o lọ sórí YouTube channel mi láti wò sí i. Ó dìgbà.